ẹ kú dédé àsìkò yìí ìròyìn tó ń dé sí ojú ìwòran yín láti ìkànnì Jugba Master ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kẹwàá ọdún 2025 Ṣeun Agboola ni oníròyìn yín. Ààrẹ Tinubu búra fún àmúpìtàn gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ elétò ìdìbò INEC. Ààrẹ Tinubu yan Dóró láti fi rọ́pò Ìwádà tó jẹ́ mínísítà fún iṣẹ́ àánú. Ilé aṣòfin àgbà rọ ìjọba àpapọ̀ láti ṣe àlékún $50,000 $50,000 owó oṣù fún àwọn ọmọ ogun tó bá ṣẹ̀ṣẹ̀ gba iṣẹ́. Ilé aṣòfin àgbà fọwọ́ sí yíyan Aminu Yusuf fún alága tuntun ìgbìmọ̀ ìkànìyàn. Ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkó ti fọwọ́ sí ààrẹ Tinubu fún sáà kejì. Ilé aṣòfin àgbà bẹ̀rẹ̀ ìgbésẹ̀ òfin ẹ̀wọ̀n gbére fẹ́ni tó bá fipá bá ọmọdé ṣe nǹkan pọ̀, tó bá fi tipá bá ọmọdé lò pọ̀, tó bá fi tipá lu ọmọdé nílòkulò lórí àǹbáraẹniṣepọ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin fọwọ́ sí àbádòfin tí yóò yọ àwọn ọlọ́pàá kúrò nínú ètò yíyọ owó ìfẹ̀yìntì níkànńpá nínú owó oṣù. Ìjàmbá iná ọkọ̀ epo rọ̀bì ó ti ṣekú pa àwọn 30 ènìyàn ní ìpínlẹ̀ Niger. Iléeṣẹ́ onírinwó-lé-láàádọ́ta owó dọ́là $450 million yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ olùkọ́ fásitì YASU ti fòpin sí ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ méje tí wọ́n fi ṣe ìkìlọ̀ fún ìjọba. Àwọn adìhámọ́ra ogun pa àwọn ènìyàn 2 nínú ìkọlù ní ìpínlẹ̀ Plateau. Ààrẹ Tinubu rọ alága àjọ INEC tuntun kó ṣètò ìdìbò pẹ̀lú òtítọ́. Ààrẹ Tinubu ṣe àtúntò àwọn ọ̀gágun àgbà iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè yìí. Àìdára ọ̀nà ló ń ṣokùnfà ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ bíi ìdígunjalè àti ìjínigbé lójú ọ̀nà. Àwọn ẹgbẹ́ awakọ̀, àwọn ọlọ́kọ̀ èrò NURTW ló sọ bẹ́ẹ̀. Ajìjàǹgbara Nnamdi Kanu kò mọ̀ gbà kí àwọn agbẹjọ́rò rẹ̀ kàn gbẹnu sọ̀rọ̀ fún mọ́ nílé ẹjọ́, ìyẹn ní kóòtù. Ìjọba àpapọ̀ fọwọ́ sí bílíọ̀nù kan owó dọ́là láti fi ṣe ọ̀nà ìgbàlódé ní àwọn èbútékọ̀ òkun nípínlẹ̀ Èkó, Mínísítà Oyètọ́lá. Àwọn ọlọ́pàá fọwọ́ síkún òfin mú ajìjàǹgbara Sowore ní gbàgede ilé ẹjọ́ nílùú Àbújá. Arákùnrin kan gún ọ̀rẹ́ rẹ̀ pa ní ìpínlẹ̀ Kwara nítorí ọ̀rẹ́bìnrin rẹ̀. Ìpínlẹ̀ Èkó gba $275 owó dọ́là $275 láti fi gbógun ti àrùn onígbá méjì. Ìjọba àpapọ̀ fún àwọn àgbẹ̀ olóko ìrẹsì ní ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀nà ìgbàlódé láti fi ṣètò ìrẹsì. Àwọn ọmọ ogun ìjọba pa àwọn 50 adókòkò mọ́ni nípínlẹ̀ Borno àti Yobe.